gbogbo ara olúwa rẹ̀ ló wá wúwo báyìí ó mọ̀ ti rẹ̀ mí ìwà ní kú báyìí olúwa o gbogbo ara ló ro mí o gbogbo ara mi ló wúwo o ọmọ yóò sì wá sínú ilé ìdánáṣù inú mà ń ro mí o orí mà ń fọ́ mi báyìí o inú mi. My birthday, my cake on the way, my food on the way, my friend on the way. Bàbá tí mo sì wá sọ fún yín pé ní the birthday Alex 9x. Kí ló pé? Bẹ́ẹ̀dẹ̀ ta ni? Èyí ni birthday Alex 9x. Alex 9x. Bẹ́ẹ̀ni. Ọmọ mi. Èyí ni bẹ́ẹ̀dẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni. Èkú mọ́. Ayé mi ní Alex 9x. Bẹ́ẹ̀ni. Tó dárúkọ yìí. Olóyin tó kọ síta tí mo sì fẹ́ràn rẹ̀ púpọ̀. Ó yá ẹ bá mi gbé rédíò mi. Kó bá mi gbé. Wọ́n lè fojú ọ̀lọ́.